gbọ́dọ̀ bàjẹ́. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Kò gbọ́dọ̀ bàjẹ́. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Ẹ̀yin aṣíwájú. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Ẹ̀yin olùkọ́. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Amúlùdùn pátá. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Akéwì sùn jálá. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Ẹ̀yin kábíyèsí. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Olùfẹ́ àbúrẹ́ o. àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. ogun ò rí bí iyán ogun ò rí bí àmàlà. ẹ rí i pé bàtí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo dárúkọ Basọ̀run Ògúnmọ́lá. Basọ̀run Ògúnmọ́lá ló ṣáájú ogun Ọ̀yọ́ láti lọ dojú ìjà kọ Kúrúnmí. bóò ló ṣe wá rí, báwo ni wọ́n ṣe ṣe, kí nìkan tí ó ṣẹlẹ̀, ẹ̀yin náà jẹ́ ká wò dáadáa. ohun tí Kúrúnmí ń jà fún sólẹ́tọ̀ ó jà fún. tá a bá fún yín láti dá, ta lẹ́rù pé kájá lẹ́bi nínú Aláàfin Adélù àti Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí? ẹ fi ìdáhùn yín sí ojú nọ́mbà tí ẹ ń wò ní ojú fóònù yín. ìbà Basọ̀run Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí ní ojú ogun. wọ́n máa fẹ́ lẹ́yìn ṣe lọ fún wa ní orí ètò àti kọ́gbọ́n àti kẹ́kọ̀ọ́. mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n kún mi ní orí ètò. àgbàká báyìí òun lè fi gbàgbó, àgbàká báyìí òun ni mò ń gba ọ̀pẹ, àgbàká báyìí òun ni a mọ̀ gba ìkáyé ní agbára Olódùmarè. ó dìgbà.